Jòhánù orí Kini. Ní àtètèkọ́ṣe ni ọ̀rọ̀ wà, ọ̀rọ̀ sì wà pẹ̀lú Ọlọ́run, Ọlọ́run sì ni ọ̀rọ̀ náà. Òun ni ó sì wà pẹ̀lú Ọlọ́run ní àtètèkọ́ṣe. Nípasẹ̀ rẹ̀ ni a dá ohun gbogbo. Lẹ́yìn rẹ̀ a kò sì dá ohun kan nínú ohun tí a ti dá. Nínú rẹ̀ ni ìyè wà. Ìyè yìí náà sì ni ìmọ́lẹ̀ ayérayé. Ìmọ́lẹ̀ náà sì ń mọ́lẹ̀ nínú òkùnkùn. Òkùnkùn kò sì borí rẹ̀. Ọkùnrin kan wà tí a rán láti ọ̀dọ̀ Ọlọ́run wá. Orúkọ ẹni tí ń jẹ́ Jòhánù. Òun ni a sì rán fún ẹ̀rí, kí ó lè ṣe ẹlẹ́rìí fún ìmọ́lẹ̀ náà, kí gbogbo ènìyàn kí ó lè gbàgbọ́ nípasẹ̀ rẹ̀. Òun fúnra rẹ̀ kì í ṣe ìmọ́lẹ̀ náà, ṣùgbọ́n a rán wá láti ṣe ẹlẹ́rìí fún ìmọ́lẹ̀ náà. Ìmọ́lẹ̀ òtítọ́ ń bẹ tí ń tan ìmọ́lẹ̀ fún olúkúlùkù ènìyàn tí ó wá sí ayé. Òun sì wà ní ayé, àti pé nípasẹ̀ rẹ̀ ni a sì ti dá ayé, ṣùgbọ́n ayé kò sì mọ̀ ọ́n. Ó tọ àwọn tirẹ̀ wá, àwọn tirẹ̀ kò sì gbà á. Ṣùgbọ́n iye àwọn tí ó gbà á, àní àwọn náà tí ó gba orúkọ rẹ̀ gbọ́, àwọn ni ó fi ẹ̀tọ́ fún láti di ọmọ Ọlọ́run. Àwọn ọmọ tí kìí ṣe nípa ẹ̀jẹ̀, tàbí nípa ti ìfẹ́ ara, bẹ́ẹ̀ ni kìí ṣe nípa ìfẹ́ ti ènìyàn, bí kò ṣe láti ọwọ́ Ọlọ́run. Ọ̀rọ̀ náà sì di ara, òun sì ń bá wa gbé. Àwa sì ti rí ògo rẹ̀, àní ògo ọmọ rẹ̀ kan ṣoṣo, tí ó ti ọ̀dọ̀ Baba wá. Ó kún fún oore-ọ̀fẹ́ àti òtítọ́. Jòhánù sì jẹ́rìí nípa rẹ̀. Ó kígbe, ó sì wí pé, èyí ni ẹni tí mo sọ̀rọ̀ rẹ̀ pé, ẹni tí ń bọ̀ lẹ́yìn mi pọ̀ jù mí lọ, nítorí òun ti wá ṣáájú mi. Nítorí láti inú ẹ̀kúnrẹ́rẹ́ oore-ọ̀fẹ́ rẹ̀ ni gbogbo wa sì ti gba ìbùkún kún ìbùkún. Nítorí pé nípasẹ̀ Mósè ni a ti fi òfin fúnni, ṣùgbọ́n òun, oore-ọ̀fẹ́ àti òtítọ́ láti ipasẹ̀ Jésù Kristi wá. Kò sí ẹni tí ó rí Ọlọ́run rí, bí kò ṣe òun nìkan, àní ọmọ rẹ̀ kan ṣoṣo, ẹni tí òun pàápàá jẹ́ Ọlọ́run, tí ó sì wà ní ìbáṣepọ̀ tí ó súnmọ́ jùlọ pẹ̀lú Baba. Òun náà ni ó sì fi hàn. Èyí sì ni ẹ̀rí Jòhánù. Nígbà tí àwọn Júù rán àwọn àlùfáà àti àwọn ọmọ Léfì láti Jerúsálẹ́mù wá láti béèrè lọ́wọ́ rẹ̀ ẹni tí òun ń ṣe, òun kò sì kùnà láti jẹ́wọ́. Ṣùgbọ́n òun jẹ́wọ́ wọ́ọ́rọ́wọ́ pé èmi kì í ṣe Kristi náà. Wọ́n sì bi í léèrè pé, ta háà ni ìwọ? Èlíjà ni ìwọ bí? Ó sì wí pé, èmi kọ́. Ìwọ ni wòlíì náà bí? Ó sì dáhùn pé, bẹ́ẹ̀ kọ́. Ní ìparí, wọ́n wí fún un pé, ta ni ìwọ ṣe? Fún wa ní ìdáhùn, kí àwa kí ó lè mú èsì padà tọ àwọn tí ó rán wa wá lọ. Kí ni ìwọ wí nípa ti ara rẹ? Jòhánù sì fi ọ̀rọ̀ wòlíì Àìsáyà fún wọn ní èsì pé, èmi ni ohùn ẹni tí ń kígbe ní ijù, ẹ ṣe ọ̀nà Olúwa ní títọ́. Ọ̀kan nínú àwọn Farisí tí a rán bi í léèrè pé, èéṣe tí ìwọ fi ń bamitiisi nígbà náà, bí ìwọ kì í bá ṣe Kristi, tàbí Èlíjà, tàbí wòlíì náà? Jòhánù dá wọn lóhùn wípé, èmi ń fi omi bamitiisi, ẹnìkan dúró láàrin yín, ẹni tí ẹ̀yin kò mọ̀. Òun náà ni ẹni tí ń bọ̀ lẹ́yìn mi. Okùn bàtà ẹni tí èmi kò tó láti tú. Àwọn nǹkan wọ̀nyí ni ó ṣẹlẹ̀ ní Bẹ́tánì ní òdìkejì odò Jọ́dánì, níbi tí Jòhánù ti ń fi omi bamitiisi. Ní ọjọ́ kejì, Jòhánù rí Jésù tí ó ń bọ̀ wá sí ọ̀dọ̀ rẹ̀. Ó sì wí pé, wò ó, ọ̀dọ́-àgùntàn Ọlọ́run, ẹni tí ó kó ẹ̀ṣẹ̀ ayé lọ. Èyí ni ẹni tí mò ń sọ nígbà tí mo wí pé, ọkùnrin kan tí ń bọ̀ wá lẹ́yìn mi, tí ó pọ̀ jù mí lọ, nítorí tí ó ti wà ṣáájú mi. Èmi gan kò sì mọ̀ ọ́n, ṣùgbọ́n ìdí tí mo fi wá ń fi omi ṣe ìtẹ̀bọmi ni kí a lè fi hàn fún Ísírẹ́lì. Nígbà náà ni Jòhánù jẹ́rìí sí i pé, mo rí ẹ̀mí sọ̀kalẹ̀ láti ọ̀run wá bí àdàbà, tí ó sì bà lé. Èmi kì bá ti mọ̀ ọ́n, bí kò ṣe pé ẹni tí ó rán mi láti fi omi bamitiisi sọ fún mi pé,
ọkùnrin tí ìwọ rí tí ẹ̀mí sọ̀kalẹ̀ tí ó bà lé lórí ni ẹni tí yóò fi ẹ̀mí mímọ́ bamitiisi. Èmi ti rí i, mo sì jẹ́rìí pé èyí ni Ọmọ Ọlọ́run. Ní ọjọ́ kejì, Jòhánù dúró pẹ̀lú méjì nínú àwọn ọmọ ẹ̀yìn rẹ̀. Nígbà tí ó sì rí Jésù bí ó ti ń kọjá lọ, ó wí pé, "Wò ó, ọ̀dọ́-àgùntàn Ọlọ́run." Nígbà tí àwọn ọmọ ẹ̀yìn méjì náà sì gbọ́ ohun tí ó wí yìí, wọ́n bẹ̀rẹ̀ sí tọ Jésù lẹ́yìn. Nígbà náà ni Jésù yí padà, ó rí i pé wọ́n ń tọ òun lẹ́yìn, ó sì béèrè pé, "Kí ni ẹ̀yin ń wá?" Wọ́n wí fún un pé, "Rábì," ìtumọ̀ èyí tí ń ṣe olùkọ́ni, "níbo ni ìwọ ń gbé?" Ó wí fún wọn pé, "Ẹ wá wò ó, ẹ̀yin yóò sì rí i." Wọ́n sì wá, wọ́n sì rí ibi tí ó ń gbé, wọ́n sì wà ní ọ̀dọ̀ rẹ̀ ní gbogbo ọjọ́ náà. Ó jẹ́ ìwọ̀n wákàtí 10 ọjọ́. Anderu, arákùnrin Símónì Pétérù, jẹ́ ọ̀kan nínú àwọn méjì tí ó gbọ́ ọ̀rọ̀ Jòhánù tí ó sì tọ Jésù lẹ́yìn. Ohun àkọ́kọ́ tí Anderu ṣe ni láti wá Símónì arákùnrin rẹ̀, ó sì wí fún un pé, "Àwa ti rí Mèsáyà, ẹni tí ń ṣe Kristi." Ó sì mú un wá sọ́dọ̀ Jésù. Jésù sì wò ó, ó wí pé, "Ìwọ ni Símónì ọmọ Jónà, Kéfà ni a ó sì máa pè ọ́," ìtumọ̀ èyí tí í ṣe Pétérù. Ní ọjọ́ kejì, Jésù ń fẹ́ jáde lọ sí Gálílì, ó sì rí Fílípì, ó sì wí fún un pé, "Máa tọ̀ mí lẹ́yìn." Fílípì, gẹ́gẹ́ bí Anderu àti Pétérù, jẹ́ ará ìlú Bẹtisáídà. Fílípì rí Nátánẹ́ẹ̀lì, ó sì wí fún un pé, "Àwa ti rí ẹni náà tí Mósè kọ nípa rẹ̀ nínú òfin, àti ẹni tí àwọn wòlíì ti kọ̀wé rẹ̀, Jésù ti Násárẹ́tì, ọmọ Jósẹ́fù." Nátánẹ́ẹ̀lì béèrè pé, "Násárẹ́tì, ohun rere kan ha lè ti ibẹ̀ jáde?" Fílípì wí fún un pé, "Wá wò ó." Jésù rí Nátánẹ́ẹ̀lì ń bọ̀ wá sọ́dọ̀ rẹ̀, ó sì wí nípa rẹ̀ pé, "Èyí ni ọmọ Ísírẹ́lì tòótọ́, nínú ẹni tí ẹ̀tàn kò sí." Nátánẹ́ẹ̀lì béèrè pé, "Báwo ni ìwọ ti ṣe mọ̀ mí?" Jésù sì dáhùn pé, "Èmi rí ọ nígbà tí ìwọ wà lábẹ́ igi ọ̀pọ̀tọ́ kí Fílípì tó pè ọ́." Nígbà náà ni Nátánẹ́ẹ̀lì sọ gbangba rẹ̀ pé, "Rábì, ìwọ ni Ọmọ Ọlọ́run, ìwọ ni ọba Ísírẹ́lì." Jésù sì wí fún un pé, "Ìwọ gbàgbọ́ nítorí mo wí fún ọ pé mo rí ọ lábẹ́ igi ọ̀pọ̀tọ́. Ìwọ ó rí ohun tí ó pọ̀ ju ìwọ̀nyí lọ." Nígbà náà ni ó fi kún un pé, "Èmi wí fún yín ní tòótọ́, ẹ̀yin yóò rí ọ̀run ṣí sílẹ̀, àwọn áńgẹ́lì Ọlọ́run yóò sì máa gòkè, wọn ó sì máa sọ̀kalẹ̀ sórí Ọmọ Ènìyàn."